The ministry and the work of the Holy Spirit. Let us pray. My Father, my God, I heard that you anoint my tongue to speak the word of life into everyone that is under the sound of my voice. Make my mouth like the pen of the letter writer. Let your work come with life, with power, with anointing. Let the ill, the sick, deliver the oppressed in the name of Jesus. Satan, you have no love or portion in this place. We come against you in the name that upon every other name. Pack your load and go. In the name of Jesus. In Jesus' mighty name we pray. Acts chapter 1. Is the apostle. What is your name? Acts of the Apostles, chapter 1. Onine in better programming, and today is going to be very powerful. And tomorrow will be more powerful. Don't miss it, and make sure you invite your friends. Mark and Danny can watch you of your love. God bless you, mightily in the name of Jesus. Acts chapter 5. I read from verse 4 to verse 9. And being assembled together with them, commanded them that they should not depart from Jerusalem, but wait for the promise of the Father, which said, ye have heard of me. So that when you badam me, go back and follow. And you back. Verse 5. For John truly baptized with water, but ye shall be baptized with the Holy Ghost not many days hence. Verse 6. When the therefore come together, they ask of him, saying, Lord, wilt thou at this time restore again the kingdom to Israel? Now, one day the Lord Jesus will be. Say, why you die, your papa die, for his strength? Praise the living Jesus. Which man pay in job out, sila, why is not in here, Kukunye? Our Roman Empire, in job out. Praise the living Jesus. Amen, amen. I want like that, Kukunye. Mama, you can't make your child in the woman named Papa depend on Lord. Yeah. Hallelujah. Will you at this time restore the kingdom to Israel? The kingdom was restored in 1948. Never destroyed by independence. And since 1948, you're in a destroy by independence. Our Arab country, they gather themselves together to fight against Israel. And since 1948, it's today, war. Oh, Mama, what total? I'm only the Arab with the power, only the Israelija. Simple, you must be sorry. Our people, they cannot defeat and overcome Israel. It's a covenant. In 1948, one by Israel in Jago, Israel finished him. In 1967, one by Israel in Jago, Israel finished him. In 1973, Oliver the Egypt at Syria. One is support that is Saudi Arabia at Iran. One for Israel, Israel they finished Bobo. Up to today, they can't withstand the power of Israel. Because it's a covenant.
In 2010, I have opportunity to go to Jerusalem. Nígbà tí a lọ, wọ́n sọ fún wa, orílẹ̀-èdè Israẹli tẹ́ ń lọ yìí, orílẹ̀-èdè ológun ni ó, àtọmọdé àtàlá, àtàbálàgbà ní ilẹ̀ Israẹli, sójà ni. They were surrounded with enemies. And when you go to Israel, you see difference. You see difference. They are far above all this other country in terms of technology, in terms of advancement, in terms of science. I'm telling you today, God will make you to rise above your enemies. In the name of Jesus. Jesus, listen to this. You don't need to bother yourself. All you need to be accustomed to is to receive the Holy Spirit. Verse 6, once again, when the devil will come together, they ask of him, saying, Lord, wilt thou at this time restore again the kingdom to Israel? Verse 7, and he said unto them, it is not for you to know the times or the seasons which the Father hath put in his own power, but ye shall receive power after the Holy Ghost is come upon you, and you shall be witnesses unto me, both in Jerusalem and in all Judea and in Samaria, unto the uttermost part of the earth. And when he had spoken these things, while the end, he was taken up, and a cloud received him out of their sight. Praise the living Jesus. Has he come back? Ọjọ́ tí mo sọ fún Umar kan lẹ́kọ̀ọ́, wí pé ẹ̀mí mímọ́ sì wà nínú ayé lómi olómìnir láti gba pẹ́ńtíkọ̀ tó ti sọ kalẹ̀ mímọ́ sì wà mẹ́ẹ̀ẹ́ ó lóun ò gbọ́rí lábọ́nú tó ti di kìrìsìtẹ́nì. Sẹ́ni kìrìsìtẹ́nì ti ìgbàlódé. It is as a fail in the repair. I let down to the past and low. I felt him up. I bet I'm up. I bet on the other colleague. Lie a job on Canada. I'm very funny. I got a new one. When you have the Holy Spirit, Mama can, Mama evangelist, Mama ba won jo kan mo ni mama. O ye ka ina ti gbemi mi ma ke ma fi ede tutu soro. Jesus ni ami won je mo ba won to gba gan lo. Loruko mi won ma le awon emesu jade won de ma fi ede tutu soro. Bí o sọ nípa èdè tó wá tẹ́gbẹ́ tẹ́ bá lọ chọ́ọ̀chì bù mí wọ́n máa ní akọ yín mọ́ ti sọ ìfèdèbọ̀ ìwọ̀sá máa sọ tẹ̀lé mi títàtò wọ́n náà tó bẹ̀. Nobody has to teach you tongues. It is the utterance, divine language, the utterance of the Holy Spirit. Ó ní wọ́n fi èdè fọ̀ gẹ́gẹ́ bí èmi mímọ́ ti fún wọn ní o. Kò sọ pé nìkan kẹ̀dá nìkan wá mú báyìí láti wé wá kọ́ wọn. God will help us in Jesus' name. Amen. Àmọ́ yẹ ta ti gbọ́ mi tí ẹ lọ sí gbogbo eré ayẹ. But mo lọ bá ọmọ yẹn mo ní pa wá láti ọdún tẹ ti gbàgbọ́. Ẹ tí ì gba ẹ̀mí mímọ́. No, ẹgbẹ́ lè dáadáa. Kò ó lè tẹ́lẹ̀ ìgbàlà láì ṣe wípé o ní ẹ̀mí mímọ́. Lọ Bíbélì ní kò sẹ́ tó pe Jésù ní Olúwa. Bí kò bá ṣe nípasẹ̀ ẹ̀mí mímọ́. Now, ẹ̀mí mímọ́
pass over these stages. Ẹ gbọ́ dáadáa. Ẹ̀mí kan náà ni ó máa ń báyàn lò ní ọ̀nà mẹ́ta. Ẹ jẹ́ ń sọ ọ̀nà mẹ́ta tí ẹ̀mí máa ń báyàn lò fún. Number one, ẹ̀mí mímọ́ máa ń gbé inú ènìyàn. Number two, ẹ̀mí mímọ́ máa ń bà lé ènìyàn. Number three, ẹ̀mí mímọ́ máa ń wà pẹ̀lú ènìyàn. Just only one person. It can be inside of you, it can come upon you, and it can be beside you as a person. It's omnipotent, it's omniscience, it's the third person of divine Trinity, Baba, Oma, and Mimima. Praise the living Jesus. Hallelujah. Now, what's up, Mama? Ọmọ ẹni èmi náà láìkì láti gẹ̀mí mímọ́. Tí ó yẹ pé tágbà bá tó stéèjì kan, wọ́n ní yá ẹbẹ̀ sí ní gbàgbà pẹ̀lú ìfèdè bọ̀. Ó náà máa ń mu èmi náà ṣùgbọ́n oru ojú àlá ni mo ti máa ń sọ. Ọlọ́rọ̀ ilé ọ̀rọ̀ ilé yẹn sọ̀rọ̀ ẹgbẹ́ máa sọ lójú àlá o. Pétérù ò sọ lójú àlá. Wọ́n sọ lójú ayé táwọn èèyàn ń gbọ́ máa sọ́ra tábìlì tí mo ti yọra bá ti yà wèrè. Ẹlòmíì torí pé ń tijú. Bóyá sì wà ní chọ́ọ̀chì ẹlẹ́sìn àwọn religious ẹlẹ́gbẹ́. Àmọ́ àìsàn tó bá bí o. Bóyá bẹ́ẹ̀ ẹ̀mí yẹn ń lu jáde lọ́sọ̀ tẹ́lẹ̀ mi. Kí ni ọmọ sọ? Ibi tí ẹ̀mí mímọ́ bá ti máa ṣiṣẹ́ rẹ̀, agbára òkùnkùn ni ó máa kọ̀tú rẹ̀. Then ẹ̀dẹ̀lẹ̀ sábẹ́ nítorí bí aṣọ fẹ́ẹ̀kì wà káàkiri káwa ní kò sórí jí náà mọ́. Ṣébi tẹ́ bá ti rí owó fẹ́ẹ̀kì, that is an evidence of the original. Anywhere tó bá ti rí aṣọ owó fẹ́ẹ̀kì, ó túmọ̀ sí pé original rẹ̀ wà. Tẹ́jọ́ bá sórí jí náà wọ̀n ní ṣe fẹ́ẹ̀kì. Táà aláṣọ tẹ́lẹ̀ kan bẹ̀ yẹn ó sọ báyìí kiri gangan. Ṣé o torí pé fẹ́ẹ̀kì wà kó a sì rí original mọ́? God help us in Jesus' name. I will not take much of your time. Mama kan fẹ́ fi àwọn point kan lélẹ̀ kẹ̀dínú kẹ̀dẹ̀ máa mú lọ. Mo sọ fún màmá yẹn pé ká close gan. Mo ní tí ẹ ò bá ẹ lọ gbọ́ lọ́kẹ́ béèrè fún ẹ̀mí mímọ́. Tí ẹ ò bá gba ẹ̀mí mímọ́ kẹ́ iná máa fèdè bọ̀ kó tó dìbò yí ọ̀la ni ò tún wálé yín mọ́. Wọ́n ní kí ló lè níbẹ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Bàbá kò lè wọlé ìrọ̀lẹ́ ọjọ́ yẹn. Màmá yẹn bá pinnu lọ́kàn rẹ̀ pé o alẹ́ ni màá gba ẹ̀mí mímọ́. Ẹ gbọ́ ilé dáadáa. Ohun tí èèyàn ò bá kó pẹ fún ìyàn kì í ní. Ẹlòmíì wá síbi ìsájú ilé ìsìn. Ó lè ní òun lọ bìkan látàárọ̀. Ó lè wà níbi tó ti ń wo tẹlifíṣàn. Ó lè wà níbi tó ti ń rojẹ́ lọ́jọ́. Torí pé kò kó pẹ fún. Desire, if you don't desire it, it will not be given to you. Psalm 37 verse 4. Bíbélì ní delight yourself also in the Lord, he will give you the desires of your heart. Ó ní ṣe inú nínú sí olúwa pẹ̀lú òun yóò sì fún ọ ní ìfẹ́ ọkàn rẹ. So if you don't desire it, you will not acquire it. Psalm 21 verse 2. Only thou hast given him his heart desire. And as not withholding the request of his lips. What does that mean? He says you have given him his heart desire. So what is your desire? If you don't have any desire, you don't have a future. And with me, Jesus as he said, Jesus, only say you have no miracle worker, and Jesus is a magician. Nígbàtí gbàdúrà bàbá tó máa àìní ọmọjọ́ mọ́ lọ. Ọlọ́run lajú lẹ́fà sí tí ayé yóò fi ta dànù. Because listen to me. Ohun tó bá pin Ọlọ́run sí ló máa dá sí. Ìdá ẹ̀ bá pèsè kò ní dá sí láéláé. A ní sọ Ọlọ́run wà rí mi ni. Ẹjọ́ kó kalẹ̀. Jésù kan ní Mark 11:24. Only whatsoever you desire, when you pray, believe you have received them and shall have them. So whatsoever you desire. So, listen to me, if you don't desire it, you will not have it. And you can't even desire it. Ah! Mo pa pe mo fe be mi mi ma lo ni. Mo pa si no, yara do mi mo be si ni bere fun mi mi. O do ke, mi no fe be ni bo.
ogun ọjọ́ ẹ̀ mo fi dìbò ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín nígbò jẹ́ pé àbòsí ọ̀jẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́ àgbèrè pàṣákà èròkèrò ìwòkúwò kò lè jẹ́ pé o béèrè fẹ́mi mímọ́ ẹgbẹ́ mi máa la pè kì í gbẹ́nu ìdọ̀tí. Nígbà tí ilé ẹ̀sùn màmá yẹn bẹ̀rẹ̀ sí ní béèrè ọkọ̀ wọn lọ fún sòrò àwọn ọkùnrin màmá yẹn bá bẹ̀rẹ̀ àdúrà lálẹ́ ní sòrò màmá yẹn kọ́mọ́ bá bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n bẹ̀rẹ̀ sí béèrè fẹ́mi wọn. Ó sọ fún mi lọ́jọ́ kejì ó ní àṣẹ àdúrà rọrùn báyẹn bọ́sọ̀ bọ́sọ̀ agbára kákà la fi gbàdúrà bàbá gbàdúrà látò ní bàbá parí ìsọjí lèṣe tó bá délé rẹ̀ kò ní lè gbàdúrà ẹlòmí ò lè gbàdúrà tẹ́mi lè gbà tó bá ti gbàdúrà bá tó bá gbàdúrà yóò kàn sùn lọ ni. Àdúrà kan ṣe mẹ́ta kẹ̀kẹ́ kákà pariwo mí nìkan sálàdúrà ni ẹ́ ṣe ò lè gbàdúrà wọn ní ẹwà gbà ṣe ò lè gbàdúrà láti tú ẹwà tó ní dákẹ́ lórí ìpínlẹ̀ tàbí inú jásì nìkan ló ti lé pariwo bí òní tó bá délé kọ́ ni wọ́n pariwo di sọ́ọ̀bù àwọn tìǹ tó ń sùn o praise the name of Jesus. God will help us in Jesus name. Desire when desire ó ní wọn bá dọ́ra lọ́nà tó wá nígbà tó béèrè fún táì náà sọ̀ kalẹ̀ gómìnà sí ní fìdí tuntun sọ̀rọ̀ tó ṣe sùn ló bá lálà onílẹ́tọ́ aláyẹ náà àwọn bá gbé ní rọ̀bà làwọn ojú àwọn làwọn bá rí orí àwọn kún bí orí wèrè làwọn ní àwọn ṣẹ́gbẹ́ tí mo rí àwọn ṣe rí mi wọ́n ní làwọn méjì kan máa wá pé jẹ́ kábọ̀ ọ̀yà náà wọ́n máa wọ́n kó bẹ̀rù yẹn náà bá fèdè yẹn sílẹ̀ nígbà wọn lọ pé láti òní la tún orí ẹ̀ ṣe wọ́n tó ṣe lajú nìyẹn. Nígbà tí ilẹ̀ mọ́ lẹ́nìkan máa bá tọ́jà sọ́fọ́ àwọn pásọ̀ méjì tó tún jọ́ọ̀rẹ́ wa ni pé ah sísan lẹ́gbẹ́ yẹn sísan tó yìnbọn ránṣẹ́ sí mi pé ètí ra ẹ̀rí pé sátani ń gbọ̀ngàn sá sátani mọ̀ ní wàásù ẹ jẹ́ ká lọ sílẹ̀ ká lọ gbọ́ wọlé lórí à àwọn ránṣẹ́ lọ́ méjì tó jẹ́rọ ọmọ àwọn màmá yẹn pé ah màmá gbọ́ yìí màmá gbọ́ yẹn pé tẹ́lẹ̀ tó bá gbúrò gbò sí yóò tún dànù ni tó bá gbúrò pé wọ́n you see let me tell you something about the Holy Spirit. Number one, Holy Spirit moves upon the chaotic age heart and restore it to a habitable state in 6 days and create a life and we see it today. It was on it. Nígbà tí ayé dojú rú ní Genesis chapter 1 verse 2 ẹ̀mí mímá ló bọ́ sí ojú iṣẹ́ láti yí nǹkan padà. Ẹ jẹ́ ká wo Genesis chapter 1 verse 1. In the beginning, God.